ṣọpá kí wọlé dé bàbá fìlà lékelèké wọ̀lúdé alára ẹ̀fọn àṣàkẹ́ ọ̀làwọ̀ lúdé ọlọ́rọ̀ wọn máa fara pẹ̀sà mú wá bẹ́ẹ̀ ní ire ìdásọ́dún. ìyá mi Fọlákẹ́mi Àbẹ̀kẹ́ wọn kọ́ ọdún lónìí ọ̀sìn ikú àṣeyẹ mo wá bá ọ dásọ́dún mo tún bá ọ dúpẹ́ ọdún. àmọ́dún wa èsì tí wá kó náà nù ọdún pé ọdún jọ ìwọ náà kọ́ Elédùmarè ni mo bá ọ dúpẹ́ ọdún. Àbẹ̀kẹ́ o ọ̀pọ̀ ọjọ́ ló ti rọ̀ sílẹ̀ ti fi mú ikú ọ̀pá ọjọ́ mo bọ́ sọnù lọ́wọ́ ọ̀rẹ́ ọkọ̀ òkú mọ́ lórí mo bá ọ dúpẹ́ mọ́ ṣe fàárẹ̀ àtàyẹ̀kẹ́ rẹ lónìí ká tún jọ ṣàmọ́dún. Olúwatóyìn o Àbẹ̀kẹ́ ọmọ Ọdẹ́kúnlé o ṣé bẹ́ẹ̀ nígbà gẹ́gẹ́ bá mi pè kó mọ̀ bọ̀ láwùjọ àgbo onígangan làyájọ́ ọjọ́ bí rẹ̀ ké sọ́ọ̀la gbéra sọ Àbẹ̀kẹ́ ọmọ Ọdẹ́kúnlé gbéra sọ ooo láti wẹ̀rẹ̀wẹ̀ ní tèkúté ilé bọ́ bá ti gbóhùn mi ọ̀yà dìde mọ́ bọ̀ sí gbàgede wá jíjó rẹ̀ wá yayọ̀ rẹ̀ wá dúpẹ́ rẹ̀ ẹni ẹlẹ́ni onígbàsè rẹ̀ ṣe lágbára ọba dání wáyé ọkọ̀ ọdún happy birthday to you ọkú èdò ọlọ́dún ní mọ́dún ẹ̀ lọ́dún àmọ́dún àkọ́ bẹ́ẹ̀ láti mọ́dún àbò ìròyìn nímọ̀ tiẹ̀ nínú àǹfààrẹ̀ èjò lámọ̀ tiẹ̀ nínú àpà. Àbẹ̀kẹ́ o ayádewálé wọn tiẹ̀ láàrin wa ó kàdún àwọn tí pé pérépéré mo bá ọ dúpẹ́ ó yá mọ̀ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀ ọ̀pọ̀ náà jọ bí yín níjọ́ kan náà tí wọn ò sí nílé ayé mọ́ ọkọ̀ lẹ́jọ́ ṣe tè ṣítàn ti filẹ̀ ìbora bí aṣọ àánú lálọ́ rí gbà mọ́ ṣe fàárẹ̀ àtàyẹ̀kẹ́ rẹ̀ mọ́ dúpẹ́ fọ́ba ọlọ́lá tó dá ọ sí. Àbẹ̀kẹ́ o Fọlákẹ́mi Olúwatóyìn ọmọ Ọdẹ́kúnlé ayádewálé o màmá Bọ́sẹ̀dé Adéníkẹ́ mọ́ jẹ́ mi ní gbẹ̀yẹ̀gbẹ̀jọ wọ́n mọ̀ pé ọ nígbà gbogbo ìwọ lọ ní mọ́ wí bẹ́ẹ̀ wọn ò ní ewì. Ikogosi Ekiti níṣorílẹ̀ bàbá tó bí ọlọ́mọ ilé bàbá èébọ̀ ọmọ lẹ́rù dákun jájọ́ délé níwèrè wọn mọ̀ kì í ọ ní gbẹ̀yẹ̀gbẹ̀jọ pọ̀ ọdún. Ikogosi lulẹ̀ o ọmọ olómi méjì takọ-tabo lẹ́gbẹ̀ẹ́ ara wọn olómi lílọ́wọ́rọ́ bí òrìrùn ìyálẹ̀ ta olómi tútù níní bí àmúrẹ̀ ń gbẹ̀ ìsàlẹ̀ àmú orílẹ̀ àwọn orílẹ̀ bàbá tó bí ọlọ́mọ ni omi mo tẹ yanrìn lọ́nà Kógòsì olókùúta wẹ̀rẹ̀rẹ̀rẹ̀ lé ọmọ olókè méjì takọ-tabo lórí ara wọn ọmọ ẹlẹ́kẹ̀ júwàjúwà ọmọ wọn mẹ́kùn wọn gbọ́dọ̀dún ẹnu mi onílò oníjẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ̀ ó yá mọ́ dábí ẹ̀dùn kọmọrọ̀ bí òwe ìwọ lọmọ lágògò àjílù kẹ̀kẹ́ ébà ìjà ẹran ọmọ mi ní yunifásitì ọmọ àṣàpátádọwọ́ ọmọ sókè dọ́là mo ti rò òkú mo rọ ọ̀sẹ̀ mi ò rẹ́ni tó kàwé bí Èkìtì rí ọmọ kàwé kàwúrà wọn gbọ́dọ̀dún ẹnu mi ọ̀pọ̀ ọdún ọkùnrin ọdọọdún láàárín rí orógbó Àbẹ̀kẹ́ o ọdọọdún làárá wùsà lọ́dọọdún làárọ̀ mọ́bì lórí àtẹ ọ̀ọ́nì fìgbà kankan yọ sọnù láàrin wa lágbára Ọlọ́run ọba tó bá tún dà mọ́dún ká mọ́ rí ọba torí ọdọọdún ní dundun ọdọọdún lẹ̀ wá ń wà ibi barapa ńlá bẹ́tù nínú oko ibi gìjàgìjà ńlá abẹ́kùn Àbẹ̀kẹ́ o Olúwatóyìn kò nírẹ̀ ọ̀ràn rẹ̀ ó mọ̀lẹ́ ní iṣẹ́ rẹ̀ onídìí iṣẹ́ mọ́ ọ lọ́wọ́ bọ́ ọ bá ń ṣiṣẹ́ kọ́ mọ́ ọ lówó lọ́wọ́ bọ́ ọ bá ń sọ̀wọ́ kábọ́dé pàdé ọ lè mọ̀ ṣe ipa rẹ̀ ó sì mọ̀ká ni ọ níṣẹ́ tí ọ níṣẹ́ tẹ́lágbára Ọlọ́run ọba. Ìyá Bọ́sẹ̀dé o ẹrù tàbí ọmọ èé tí wọn ò nídìí wá bá ọ nínú ilé kójú rẹ̀ kó mọ́ ọ rọ́dún kiri owó ire ọmọ ire àìtètè níkú tí ṣe báàlẹ̀ ọ̀rọ̀ kó wá ọ wálé torí níre là sọ̀rọ̀ àtàrẹ ibi òní bá ọ ní dàdí káàkiri kò ní ṣe ọ kó ọdún ìyá mi ò nínú rẹ̀ àmọ́ bí ọjọ́ rẹ̀ wà lóbìnrin abaṣọ ṣe dédé ara ọ nífẹ̀ẹ́ ilé ìsà ṣe mọ́ lágbára Ọlọ́run ọba. Èmi ò dédé ṣe léyìí lásán ẹni tó mọ rírì ẹni ló rán mi wá bí
fi wá gbóyè fi kárẹ̀ kídọ̀ lóní kì í mọ kí ọ ní gbèjègbèjọ ó lọ́ọ́ ṣe nínú rẹ̀ ó lọ́ọ́ níwà àárẹ̀ ó ní bọ́ ọ bá ṣe léyìí tán nígbè èkúrú jẹ lọ́wọ́ ẹ bọ́ra kájọ láṣẹ pẹ́pẹ́pẹ́pẹ́ ẹ̀kọ́ ọdún ó.